ó ṣe béèrè kí ló ń jẹ́ Yorùbá. ká máa gbé kíní kiri máa ṣe kíní láìsí thorough research. So kí ló ń jẹ́ Yorùbá, kí níbo ló ti derive orúkọ Yorùbá. So àkọ́kọ́ ẹni tó ń jẹ́ bẹ́ẹ̀ Ya'arubu bun Kahtan bun Yashjubu. Ya'arubu yẹn ní ibẹ̀ náà ti yọ Yorùbá, ibẹ̀ ni wọ́n ti yọ Arabu, because òun là kọ́kọ́ ẹni tó kọ́kọ́ sọ èdè Lárúbáwá tí wọ́n tó wà yìí. Ya'arubu bun Kahtan ọba ni ó jọba ní Masa ní Yemen. So ló fi hàn pé Yorùbá Yemen ni wọ́n ti wá.